Àwòrán àti pípè orúkọ ẹranko apá kejì. Pictures and names of animals in Yoruba part 2. Ìkokò hyena. Ìgalà deer stag. Ìjímèrè brown monkey. Ìkún squirrel, the type noted for its deafness. Ìmàdò wild boar. Ìnàkí baboon or gorilla. Kẹ́tẹ́kẹ́tẹ́ donkey. Kẹ́tẹ́kẹ́tẹ́ abilà zebra. Kìnìún lion. Kọ̀lọ̀kọ̀lọ̀ fox. Òbúkọ he-goat or billy goat. Ọ̀bọ monkey. Ọ̀fàfà tree bear. Ọ̀kẹ́rẹ́ squirrel. Òkété bush rat. Ológbò tàbí ológìnní cat. Ọ̀ṣá chimpanzee. Ọ̀wàwà cheetah. Ọ̀yà tàbí ewújù hedgehog. Ràkúnmí camel. Túrùkù tàbí èsì tàbí ẹlẹ́dẹ̀ igbó boar or bush pig. Òpin àwòrán. Ó dàbọ̀. End of slides. Goodbye.